A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó kó gbajúgbajà òṣèré Nollywood Yorùbá Àwòyẹ̀mí Grace Bukola èyí tí gbogbo ayé mọ̀ sí Bukola Arugba tó kó yọ lọ́wọ́ ewu ìjàmbá ọkọ̀ tí ó ṣẹlẹ̀ ní Third Mainland Bridge ní ìlú Èkó. Kí a tó tẹ̀síwájú nínú ìròyìn náà ní ẹ̀kúnrẹ́rẹ́, ẹ má gbàgbé àti fún fídíò yìí ní ìkàwọ́ èyí tí a mọ̀ sí thumbs up like, kí ẹ lọ comment section, kí ẹ lọ contribute, kí ẹ bá Bukola Arugba dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, kí ẹ sì má gbàgbé àti share àwọn fídíò wa sí àwọn olólùfẹ́ yín. Bukola Arugba ni a rí tí ó lọ sí ojú ìwé Instagram rẹ̀ láti lọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó kó ẹ̀mí rẹ̀ yọ lẹ́yìn ìgbà tí ó kópa nínú ìjàmbá ọkọ̀ tí ó ṣẹlẹ̀ ní Third Mainland Bridge ní ìlú Èkó. Arábìnrin náà fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ lórí òpó Instagram rẹ̀ tí ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní Ọjọ́rú ní ìlú Èkó. Gẹ́gẹ́ bí ohun tí òṣèré náà sọ, ó ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ òun wà ní àìrójútùú tí ó pín yẹlẹyẹlẹ. Nínú fídíò tí ó pín sórí ẹ̀rọ ayélujára, ó sọ wípé nígbà tí ìjàmbá ọkọ̀ náà ṣẹlẹ̀, ó sọ wípé òun àti àwọn èèyàn tó wà nínú ọkọ̀ náà bọ́lẹ̀ láì farapa tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ké sí àwọn ènìyàn àti ọ̀rẹ́ láti gbà wọ́n. Ó tẹ̀síwájú, ó ní òun dúró sí ẹ̀gbẹ́ ọkọ̀ ayọ́kẹ́lẹ́ náà, níbẹ̀ ni òun ti ń wòye wípé ohun búburú mìíràn yóò ti ṣẹlẹ̀. Òun ké lóhùn rárá tí òun sì bẹ̀rẹ̀ sí ní gbàdúrà sí Olódùmarè, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó ka ẹ̀mí rẹ̀ sí. Kí a tó parí ìròyìn náà, ẹ̀yin olólùfẹ́ wa, ṣé ẹ ti gbọ́ nípa ìkànnì tí ó ń lọ lọ́wọ́ lórí ẹ̀rọ ayélujára? Orúkọ ìkànnì náà ni Ìtẹ̀pè. Ìtẹ̀pè jẹ́ ibi tí ẹ ti lè ra data àti owó ìpè èyí tí a mọ̀ sí airtime pẹ̀lú ẹ lè lòdì DSTV lórí rẹ̀ ní owó tí ò gún pa rárá. Bá fẹ́ mọ̀ nípa Ìtẹ̀pè dáradára, ẹ lọ sí Google tàbí Chrome kí ẹ search fún www.itepe.com. Ibẹ̀ ni ẹ ó ti rí bí ẹ ṣe máa nípa rẹ̀ dáradára. Ní ìtẹ̀síwájú, àwọn olólùfẹ́ lọ sí abala àsọyé láti lọ kí Bukola Arugba kú oríire ìjàmbá ọkọ̀ náà. Ẹ̀yin olólùfẹ́ wa, mo fẹ́ kí ẹ lọ comment section láti lọ kí Bukola kú oríire ìjàmbá ọkọ̀ náà, kí ẹ sì gbàdúrà wípé kí irú rẹ̀ kí ó má wáyé mọ́. Ẹ má gbàgbé àti subscribe kí ẹ dẹ̀ fún fídíò yìí ní ìkàwọ́ tí ẹ bá ti ń gbádùn wa lọ́lọ́kan òjọ̀kan.